is Taju. Okay. I'm 5 years old. Subway cheese balls. Oh yeah, bless me with them. How are you? Thank you so much. Taju is a very smart boy because ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà níta tí wọ́n ní ìdòbí tó máa tọ́jú wọn. Ọlọ́run wọn wá sí Taju ni. If you allow Taju go to school, he's going to come out successful. So Taju, báwo la ṣe sọ̀rọ̀ school báyìí? All of school. You're right. You will go to school. God bless you, son. Bagali, the box, oh baby, out of rush. Push it to Milan. Come on. Ọ̀rọ̀ yé mi mọ́. Tí a máa mú ni ṣe bọ́ máa dín. Tó bá ti dín, ó máa gbọ́ pẹ̀lú bread. Àbí ṣé kò fi bọ́tà sí? Rárá, tí nǹkan ṣe fẹ́ tì. Ó fẹ́ mí lò. Tó bá wí bẹ́ẹ̀. Nǹkan tó bá ti sọ la máa ṣe. Àǹtí wọ́n ní bẹ́ẹ̀rẹ̀ àtẹ̀yìn wọn dà. He says he wants his brother. Tó wọ̀ lè gbé kiri. Wọ́n máa gbé wá. He said he will bring this for you. Tóró ti fẹ́ lẹ́yìn náà, ó ti mú eléyìí. Ṣé kí n má dànù ni? Ṣé kàǹtì sẹ́lẹ̀ àti ra búrẹ́dì mi fún un? Búrẹ́dì ò sí ibẹ̀ ìdọ̀tí lélẹ̀. Kò sí búrẹ́dì ṣe bẹ́ẹ̀ ni mo pààkì. Ó yẹ jẹ́ lọ. Búrẹ́dì ò sí ibẹ̀, let's go. Àwọn ní búrẹ́dì wà. Tọ́lá ṣọba lọ́wọ́ búrẹ́dì mi wà ní ilé kó lè rí mo máa ṣe. Búrẹ́dì ò sí inú bíbí. Ẹ̀dùn fún bóyá bẹ̀rẹ̀ wà bẹ̀rẹ̀. Kò sí ń fèsì fún oúnjẹ tá a jẹ lálẹ́ àná ni. Ìgbà sí lélẹ̀ yìí. Ọjọ́ wo ló mú last? Nígbà tí mo ti dáyé ni mo tó mú. So kí ló Mílìkì wá dà. milk ń bọ̀ àwọn pípín gan ṣe wọ́n wá dé nísìn ṣe fẹ́ mu milk. Wàhálà tí o bá mú débi wọ́n rí pé ènì mú. Tí o bá mú débi wọ́n rí pé ènì mú. Onímú lọ́dúnárì lásán. Okay. Ìfì ṣubú ò pọ̀ o. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Spoon. Okay. Ó máa fi ṣíbí rọ. Ṣáàlù spoon. Spoon, mo ní spoon, yeah. Mo ní spoon. Ibo ló wà. Ó wà ní. Ó bá wù mí. Ó mú wá pẹ̀lú. A ní kíṣìn Wá rò pọ̀. ó máa rò pọ̀. So what's your name? Taju. Okay. Yeah, your name is Taju. So, are you ready to go to school? Ìlọ school. Má sọ bẹ́ẹ̀. No, school yẹn tó gbọ́ last ni wọ́n rò fún béèrè pé ṣó lọ Wọ́n ní sí. sí wàá lọ sí school. Okay. Ìlọ school. Ó ti fẹ́ lọ school Ní báyìí. tàtàṣe lọ́wọ́. Ìkànnì náà tàtàṣe yìí ni. 10,000. Yeah, you say 10,000. Olùwà ní 1,000 lele. 1,000. Méjì ni. Méjì. Ó ní àwọn uncle kan tó ní wọ́n fẹ́ rán lọ sí school. Kí ni mo lè fọwọ́ yìí rà? Mo máa sọ fún ẹ. Wọ́n á sọ fún ẹ ní Mo máa káwọn sọ fún fún ẹ. Mo máa sọ fún ẹ. Say, Ní ìjọ́sí náà. wo camera kò ní pé thank you Uncle Thank Don you. Jazzy. Say ní thank you Uncle Don Jazzy.
Thank you. Thank you. So we thank you, Uncle Jazzy. Mark, give him up. Otideo. Now you now. I'm looking for you everywhere. I want to go to school. Yes, sir. I want to go to school. Yes, sir. Ó ti ń bọ̀ yá sọ nǹkan tán ní kò sọ. Kí fún ẹ lówó. 10,000 ló fẹ́. Ṣé a máa negotiate? Yeah, okay, good. Okay, good. Oh, ti ẹ ti ní millions gan-an. Okay. Don't stop. No, má fi ẹ sẹ́nu. No, don't shout. Yeah. It's okay. Okay, good. Oh, yeah, got me loans. Okay, good. I want to go to school. I want to go to school. My name is Taju. I want to go to school. Oh, yeah? I want to go to school. My name is Taju. My name is Daddy. Okay, I'm 5 years old. I'm 5 years old. Good. Okay. Okay. Thank you, Nigeria. Thank you, Nigeria. Thank you, Nigeria. Thank you, Nigeria. Okay, Mama, you ready again? What? My name is Taju. Oh, yeah, so. My name is Taju. Okay. Mama, okay. The mama to here. Oh, I'm 5 years old. I'm 5 years old. Okay. Mama, you one more time. Yeah. Oh, thank you, Nigeria. Thank you, Nigeria. Wow! Thank you, Nigeria. Thank you, Nigeria. Only got my content. Thank you, Uncle Don Jazzy. Thank you, Nigeria. Thank you, Uncle Don Jazzy. Thank you, Nigeria. Good. Thank you, Moabudu. Thank you, Mabudu. Thank you, Coco Master. Thank you, Coco Master. Thank you. Thank you, Funke Akindele. Funke Akindele. Thank you, Funke Akindele. Thank you, Funke Akindele. Thank you, everybody. Thank you, everybody. Even if I want to ask you. Thank you, Auntie Fumi. Thank you, Auntie Fumi. I love you. I